Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ fún àánú, ojúrere, àlàáfíà àti àǹfààní tí a tún ní lónìí láti tún jẹ́ alábàápín nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Olúwa, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà gbogbo ni a máa ń kọ́ nínú orin ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa pé Ẹ̀mí Mímọ́ ni olùkọ́ wa. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ wa láàárọ̀ yìí ní orúkọ Jésù, ẹ wá kọ́ wa. Ẹ fi òye ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ẹ fi yé wa ní orúkọ Jésù. Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ní orúkọ Jésù. Ẹ ṣé Ọlọ́run wa. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù ni a gba àdúrà. Amen. Àkórí ẹ̀kọ́ wa ti òní yìí, òun ni bíbá ẹ̀ṣẹ̀ jagun, tàbí ká sọ wípé ìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run lónìí la sì tún ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì. Bó tilẹ̀ jẹ́ wípé Bíbélì sọ bẹ́ẹ̀ fún wa nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 9 pé a gbúdọ̀ bá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀ nínú ayé wa. Ṣùgbọ́n kì í wá ṣe pé ká bá ẹ̀ṣẹ̀ jà, kẹ́ṣẹ̀ dá wa mọ́lẹ̀ lónìí, kó tún dọ̀la ká tún dìde, ká tún bá ẹ̀ṣẹ̀ jà, kẹ́ṣẹ̀ tún dá wa mọ́lẹ̀. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Orí náà Jésù yóò ràn wá lọ́wọ́. Àkòrí tí wọ́n fún wa nínú Bíbélì, òun ló wà nínú ìwé Róòmù orí 7. Róòmù orí 7 ẹsẹ̀ 14 títí dé 15. But a ní lè ka gbogbo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí báyìí. Mo kàn máa yọ díẹ̀díẹ̀ láàrin ẹ̀ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká rí i pé a ka gbogbo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Róòmù orí 7 ẹsẹ̀ 14 títí dé 15. Mo fẹ́ ka ẹsẹ̀ 15. Ó sọ fún wa pé nítorí ohun tí èmi ń ṣe, èmi kò mọ̀. Nítorí kì í ṣe ohun tí mo fẹ́ lé èmi ń ṣe, ṣùgbọ́n ohun tí mo kórìíra lé èmi ń ṣe. Pọ́ọ̀lù ló ń sọ̀rọ̀ bí yìí. Ènìyàn bíi tiwa náà ni. Ó ní ohun tóun ń ṣe òun ò mọ̀. Kí ló fà á? Torí wípé ẹ̀ṣẹ̀ sì ń jọba nínú ara rẹ̀. Ẹ̀ṣẹ̀ sì ń jọba nínú ayé rẹ̀. Àgọ́ ara ẹ̀ṣẹ̀ ló gbé wọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín pé ènìyàn mẹ́ta ni wá bá a ṣe wà yẹn. Mẹ́ta ni ènìyàn. Ẹni tí ń jẹ́ ènìyàn gangan, ó wà nínú. Ìyẹn lẹ̀mí. Ẹ̀mí ó ń bẹ nínú. Ẹ̀mí yẹn ló wá gbé àgọ́ ara tá à ń wò níta yìí ló gbé wọ̀. Ṣe ló dàbí ìgbà tí eégún tó gbé ẹ̀kú eégún wọ̀. Ṣé mọ̀ pé eégún gan ń bẹ nínú? Ṣùgbọ́n ẹ̀kú la máa rí níta. Mo kàn fi ṣe àpẹẹrẹ ni o. Bẹ́ẹ̀ ni ohun tó ń jẹ́ àwa gangan, tó ń jẹ́ ènìyàn gangan, inú ló wà. Eléyìí tó wá wà nínú yẹn, ẹ̀mí ni. Ẹ̀mí yẹn ló wá gbé àgọ́ ara wọ̀. Ẹ̀mí ń bẹ nínú. Eléyìí tá à ń rí níta yìí ni ara. Ìkẹta tọ́lọ́run wá fi fún òun ni ọkàn. Ìyẹn ni à ń pè ní soul. So ní ènìyàn fi jẹ́ ara, ẹ̀mí àti ọkàn. Ọkàn wa yẹn, òun ló sopọ̀ mọ́ ọgbọ́n, ìmòye àti ohun gbogbo. Ṣé ẹ wá rí ènìyàn wa máa ń fún ọkàn àti ara ní ààyè púpọ̀ ju ẹ̀mí tí ń bẹ nínú lọ. Ẹ̀mí yẹn sì ni Ọlọ́run fẹ́ ká mójútó jù lọ. Ṣùgbọ́n ara àti ọkàn ó ń borí ẹ̀mí nínú ayé wa. Mo gbàdúrà pé láti òní yìí lọ, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ẹran ara, yóò sì ràn wá lọ́wọ́ láti máa ru ẹ̀mí wa, láti máa ru sókè. So nígbà tí gẹ́gẹ́ bá a ti kọ́ nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tó kọjá, nígbà tí ènìyàn bá ti wá fún ara láàyè púpọ̀ jù nínú ayé rẹ̀, ara á wá bo ẹ̀mí mọ́lẹ̀. Ara sì ní òun àtẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ jọ ni wọ́n jọ máa ń ṣe papọ̀ ni. Ó ní Paul fi sọ pé ohun tóun fẹ́ ṣe òun ò mọ̀. Ohun tí òun ò fẹ́ lòun ń ṣe. Ohun tóun kórìíra òun lòun ń ṣe. Ẹ jẹ́ ká wo verse 17. Ó ní ìjẹ́ ní ìsinsìnyí kì í ṣe èmi ló ń ṣe mọ́, bí kò ṣe ara ẹ̀ṣẹ̀ tí ń gbénú mi. Ẹ̀rí báyìí, ẹ̀mí tó wà nínú ara ẹ̀ṣẹ̀ ó ti bò mọ́lẹ̀. Ara ẹ̀ṣẹ̀ yìí la gbúdọ̀ gbà kúrò lọ́wọ́
la gbọ́dọ̀ mú kúrò nínú ayé wa kó má bàa pa ẹ̀mí kú, torí tó bá pa ẹ̀mí kú ìyẹn ló máa burú jù lọ. So ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yòókù ní Róòmù orí 7 yẹn ẹ jẹ́ ká kà, Jésù yóò ràn wá lọ́wọ́. Àkọ́sórí wa ẹsẹ̀ 15 ó ní àkọ́sórí wa, ẹ jẹ́ ká rí i dájú pé àkọ́sórí ká sì mọ̀. Ó sọ fún wa pé nítorí ohun tí èmi ń ṣe èmi kò mọ̀, nítorí kì í ṣe ohun tí mo fẹ́ lé èmi ń ṣe, ṣùgbọ́n ohun tí mo kórìíra lé èmi ń ṣe. Jésù yóò ràn wá lọ́wọ́ láti máa ṣe ohun tí ẹ̀mí. Àlàyé ń sọ fún wa pé nígbà tí a bá ń gbé nínú ẹ̀ṣẹ̀, a fún ẹ̀ṣẹ̀ láàyè láti máa ṣe àkóso ayé wa. Tá a bá ti ń gbé nínú ẹ̀ṣẹ̀, a fún ẹ̀ṣẹ̀ láàyè láti máa ṣe àkóso ayé wa. Ẹ jẹ́ ká yára wo ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16 ó ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ní ẹ̀yin ń ṣe. Ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀, tí èèyàn bá jọ̀wọ́ ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ náà ló máa darí ayé ẹ̀. Ó wá ní ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú. So téèyàn bá jọ̀wọ́ ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀, ikú ló jọ̀wọ́ ara rẹ̀ fún yẹn, tàbí sí ìgbọràn sí òdodo. Téèyàn bá sì wà gbọ́ràn tó bọ́ àgọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀, a jẹ́ pé ó máa jẹ́ olódodo. Wọ́n sọ fún wa pé àgọ́ ara ẹ̀ṣẹ̀ gbogbo wa pátápátá la gbé wọ̀, torí gbogbo wa ni ìran Ádámù, gbogbo wa la gbé àgọ́ ara ẹ̀ṣẹ̀ la gbé wọ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa wípé a ò gbọdọ̀ jẹ́ kí àgọ́ ara ti ẹ̀ṣẹ̀ yìí kó máa darí ayé wa. A gbọdọ̀ rí dájú pé a bá àgọ́ ara ẹ̀ṣẹ̀ a bá jà, a sì wà fún ẹ̀mí láàyè láti máa lékè nínú ayé wa. Wọ́n ní tí a bá ṣílẹ̀kùn ọkàn wa sílẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run á máa darí rẹ̀ nípa ẹ̀mí rẹ̀. Tá a bá dẹ̀ ṣílẹ̀kùn ọkàn wa sílẹ̀ fún èṣù, a jẹ́ pé òun náà ló máa darí rẹ̀, torí pé ẹrú ẹni tí a bá jọ̀wọ́ ara wa lọ́wọ́ fún, òun náà ni à á ṣe. Wọ́n sọ fún wa wípé àwọn ọ̀nà wo là ń gbà ṣílẹ̀kùn ọkàn wa sílẹ̀ fún ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀nà wo là ń gbà ṣílẹ̀kùn ọkàn wa fún ẹ̀ṣẹ̀. Ọ̀nà kínní la máa rí nínú Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 sí 15. Kọ́ríńtì kejì orí 6, 2 Corinthians chapter 6 verse 14 to 15 tó sọ fún wa pé a kò gbọdọ̀ fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Tá a bá ti ń darapọ̀ mọ́ aláìgbàgbọ́, tá à ń ṣe bí wọ́n ṣe ń ṣe, tá à ń hùwà bọ́n ṣe ń hùwà, tá à ń rìn bọ́n ṣe ń rìn, tá à ń sọ̀rọ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀, tá à ń wọṣọ bọ́n ṣe ń wọṣọ, tó jẹ́ pé ìwà àtiṣe wọn ni à ń ṣe, dájúdájú àti ṣílẹ̀kùn ayé wa sílẹ̀ fún àgọ́ ara ẹ̀ṣẹ̀. Jésù yóò gbà wá lórúkọ Jésù. Ìkejì, wọ́n ní ìyẹn wà nínú Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 23. Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 23. 1 Corinthians chapter 15 verse 13. Téèyàn bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, dájúdájú ó ti ṣílẹ̀kùn ayé ẹ̀ sílẹ̀ fún àgọ́ ara ẹ̀ṣẹ̀, torí Bíbélì sọ fún wa pé ìmọ́lẹ̀ kí ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀, àti pé ẹgbẹ́ búburú wọ́n máa ń ba ìwà rere jẹ́. Ìkẹta, bóyá èèyàn ní àwọn ẹgbẹ́ kan tó dẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ yẹn ohun tí ayé ni wọ́n ń ṣe, táwa pẹ̀lú dẹ̀ darapọ̀ mọ́ wọn, tá à ń bá wọn ṣe, dájúdájú a máa ṣílẹ̀kùn ayé wa sílẹ̀ fún ẹ̀ṣẹ̀. Bóyá nínú ẹgbẹ́ yẹn sì tán bá parí ìpàdé tán, wọ́n á mutí tàbí wọ́n á ṣe ohunkóhun tí ò bá ìfẹ́ Ọlọ́run mu. Nígbà tí èèyàn bá dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́, ó di dandan kóun náà kópa nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ó yẹ kí a yàgò fún. Jésù yóò ràn wá lọ́wọ́. Bákan náà ni wọ́n sọ fún wa pé kéèyàn máa lọ sí ibi ayẹyẹ tí ò fògo fún Ọlọ́run, ayẹyẹ tí Ọlọ́run ò lọ́wọ́ sí, tínú Ọlọ́run ò dùn sí. Bóyá wọ́n ń ṣòrìṣà nísìn, àwa náà lọ́ọ́ darapọ̀ mọ́ wọn, à ń bá wọn ṣe. Ara ayẹyẹ tí ò fi ògo fún Ọlọ́run ni. Ó tiẹ̀ yẹ kí àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ká máa kíyèsára fún oríṣiríṣi ayẹyẹ tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì á sọ pé ayẹyẹ báyìí lòun ń ṣe, ó kàn fi bojú ni, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe lábẹ́nú. A gbọ́dọ̀ kíyèsára. Jésù ọmọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bákan náà ni ẹni tó ń lọ sí ilé ọtí nísìn, tó ń darapọ̀ mọ́ ilé ọtí torí pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ń lọ ilé ọtí, òun náà lọ bá wọn, wọ́n á jọ jókòó, á ní òun ò mọ tí ń tòun o,
kóòkì nìkan lòun mu ṣùgbọ́n ó jókòó pẹ̀lú wọn ń bẹ̀ ìwọ náà wà pẹ̀lú wọn kò sígbà tí ìwà àti ìṣe wọn tí ò ní máa farahàn nínú ayé ọmọ Ọlọ́run ó jẹ́ nǹkan tó jọ wá lójú pé àtúrí láàrin àwọn ọmọ Ọlọ́run tó ń lọ sílé aṣẹ́wó ẹni tí ò tiẹ̀ lọ sílé aṣẹ́wó gan-an tó bóyá ó jẹ́ ọ̀dọ́ àbí ó níbì kan tó máa ń gbé obìnrin lọ tán ti jọ máa ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ oríṣiríṣi níbẹ̀ a gbúdọ̀ kíyèsára lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí Jésù yóò ràn wá lọ́wọ́ o bóyá ènìyàn ń ka ìwé tó tí ò fi ògo fún Ọlọ́run ìwé tó ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ o dẹ̀ tí níyàwó sílé àwọn àwòrán oníhòòhò ló ń lẹ̀ sínú yàrá rẹ àwọn àwòrán tí ò fi ògo fún Ọlọ́run o ló gbé sínú ilé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa ń ṣílẹ̀kùn ọkàn ènìyàn sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ Jésù yóò gbà wá bákan náà ni kéèyàn máa fi etí sí orin ayé àwọn orin tí inú Ọlọ́run ò dùn sí orin tí ò yin Ọlọ́run tí ò gbé Ọlọ́run ga a gbọ́dọ̀ ṣọ́ra fún gbogbo àwọn nǹkan báwọ̀nyí bákan náà ni wọ́n sọ fún wa wípé kéèyàn ó máa rìn ní àkókò tí kò yẹ kó rìn kó máa gbégbé ayé tí ò yẹ kó gbé téèyàn bá ti ń ṣe gbogbo orú nǹkan báwọ̀nyí ó ń ṣí ilẹ̀kùn ọkàn rẹ̀ sílẹ̀ fún Sátánì ni wọ́n wá bi wá léèrè pé kí la lè ṣe o láti lè bọ́ àgọ́ ara yìí sílẹ̀ àgọ́ ara ẹ̀ṣẹ̀ yìí kí la lè ṣe wọ́n ní ká lọ sínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ ìkíní àti ìkejì ìwé Róòmù orí 12 ẹsẹ̀ ìkíní àti ìkejì Romans chapter 12 verses 1 and 2 ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run àkọ́kọ́ nìyẹn fi ara rẹ fún Ọlọ́run yọ̀ǹda ayé rẹ pátápátá ọkàn rẹ ẹ̀mí rẹ ara rẹ mẹ́tẹ̀ẹ̀ta yẹn jọ̀wọ́ rẹ̀ jẹ́ kó wà ní abẹ́ ìtẹríba àti ìṣàkóso agbára Ọlọ́run fi ara rẹ fún Ọlọ́run ní ẹ̀bùn ààyè mímọ́ ìtẹ́wọ́gbà èyí ni iṣẹ́ ìsìn wa tí ó tọ̀nà ẹsẹ̀ kejì wa sọ fún wa pé ẹ má dara yín pọ̀ mọ́ ayé yìí ṣùgbọ́n ẹ paradà kẹ́ ẹ di titun nínú èrò inú yín mọ́ èrò burúkú mọ́ èrò kèrò mọ́ ṣàníyàn mọ́ jowú má ṣe ohun tí ò fi ògo fún Ọlọ́run nínú ọkàn rẹ mọ́ di titun nínú èrò inú rẹ kí ẹ̀yin kí ó lè dí ìfẹ́ Ọlọ́run kẹ́ ẹ lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára tí ó sì ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé so àwọn nǹkan wọ̀nyí ó ní a gbọ́dọ̀ mójútó nínú ìrìn àjò wa bákan náà ni wọ́n sọ fún wa pé báwo gan-an la tiẹ̀ wá lè borí èṣù báwo la ṣe lè borí èṣù torí pé èṣù ló ń tì yàn ṣe gbogbo àwọn nǹkan yìí wọ́n ní ká lọ sí Psalm 119 verse 9 Psalm 119 verse 9 ibẹ̀ ni a máa ti rí kí ni nǹkan gan-an tí a lè ṣe gẹ́gẹ́ bí Kristẹni láti ṣẹ́gun Psalm 119 verse 9 Bíbélì sọ fún wa wípé nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́ nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ máa rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ báwo lo dẹ̀ ṣe fẹ́ rìn bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí tó o bá máa kà á ìyẹn ni pé a lè borí èṣù nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ tí à ń kà lójoojúmọ́ nígbà tí a bá ń kà á tí a sì ń mú un lò Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́ torí pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe pé kákànká o bígbà tí èèyàn ń ka ìwé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ rárá kà á farabalẹ̀ kà á ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn èyí tó bá yẹ kó o kọ sílẹ̀ kó o lè máa rántí kó o máa yẹ̀ wò èyí tó bá yẹ kó o kọ sórí nígbà tí a bá ń gbègbè ayé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nígbà náà ni ọ̀rọ̀ yìí yóò ràn wá lọ́wọ́ láti lè máa yàgò fún ẹ̀ṣẹ̀ mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run Olúwa gẹ́gẹ́ bí Paul ṣe pariwo nínú ìwé Róòmù orí 7 yẹn gbà mí lọ́wọ́ ẹran ara ẹ̀ṣẹ̀ yìí Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara ẹ̀ṣẹ̀ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ pa mí má jẹ́ kí ẹ̀ṣẹ̀ pa mí má jẹ́ kí ẹ̀ṣẹ̀ rán mi lọ sọ́run àpáàdì Olúwa gbà mí sọ ẹran ara ẹ̀ṣẹ̀ di òkú nínú ayé mi kó o sì bá mi ru ẹ̀mí sókè nínú mi nígbà gbogbo Jésù
olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún ọlọ́run nídàkejì pé olúwa fún mi ní ìṣẹ́gun pátápátá. Ìṣẹ́gun pátápátá mo fẹ́ ní lórí ẹ̀ṣẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun pátápátá lórí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Ẹ ṣé ìwọ ọlọ́run wa, ní orúkọ Jésù ni a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tí ò ní. Olúwa gba ọpẹ́ wa, oore ọ̀fẹ́ àti agbára láti borí ẹ̀ṣẹ̀ nínú ìrìn àjò wa. Ẹ fi fún wa lórúkọ Jésù. A ó sì máa gbé yín ga ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Amen. Children of God, shout hallelujah. To God be the glory for making it possible to see another month of June. We thank Him for the month of January, February, March, April, May, and the month of June. I pray that God will see us through the month in the name of Jesus Christ. And we are going to see beyond it if Jesus tarry in Jesus' name. Ọlọ́run tóbi, alágbára ni, kò sóhun tọ́lọ́run kò lè ṣe. Ọlọ́run tóbi, alágbára ni, kò sóhun tọ́lọ́run kò lè ṣe. Òun ló dá òkè, òun ló dá odò, iṣẹ́ ọwọ́ rẹ̀ níràwọ̀. Ọlọ́run tóbi, alágbára ni, kò sóhun tọ́lọ́run kò lè ṣe. I will Praise thee, O my Savior. I will praise thee, O my Savior. I will praise thee, O my Savior. I will praise thee forevermore. Hallelujah. I will praise thee, O my Savior. I will praise thee, O my Savior. I will praise thee, O my Savior. I will praise thee forevermore. Verily, verily, You are good. Verily, verily, You are good. Verily, verily, You are good, Jesus. You are good. You are good. You are kind. Almighty God, you are good. You are kind. Almighty God, you are good. You are kind. Almighty God, you are good. You are kind. Almighty God. Amen. Today I want to speak to you on praise. I want to speak to you on praise. And our text we find in the book of 2 Chronicle, chapter 20, 19 to 22. 2 Chronicle, chapter 20, verse 19 to 22. Our key words, our key verse there is, praise ye the Lord. Oh, give thanks unto God, for he is good, for his mercy endureth forever. Praise ye the Lord. Oh, give thanks unto the Lord, for he is good, for his mercy endureth forever. God's children has many reasons to praise God. That you are alive to see the beauty of today is enough for you to praise God. I suppose that most Christians know the importance of praise. Some even have testimonies of breakthrough during prayers. I remember many years ago when 2-edged needle came out of someone's head during praise and worship session. It is a thing of surprise that many still find it difficult to praise God. Maybe they are too consumed by their problems, or they are not appreciative of what God is doing in their life. Let us copy David, who never forgets that God did what God did in his life. God did many things in the life of David,
And David always glorified God in praise. Let us let us look at Psalm 103, verse 1 to 2. Psalm 103, verse 1 to 2. It says, "Bless the Lord, O my soul, and all that is within me. Bless his holy name. Bless the Lord, O my soul, and forget not all his benefits." We should try and emulate David in the act of praising God. It is good to make it a daily habit in our life. Praise in song, in prayers, in dancing, in any way you can praise him, do so. Make up your mind to appreciate God in any situation or challenges you are passing through. Philippians 4:6 told us that in prayer and supplication, we should make our request known unto God. Before we present our petition, our request to God, God admonishes us to praise him, to exalt him, to worship him before we start to make our petition. But in most cases, we children of God, we want to quickly make our petitions, but we don't know that it's better to first of all worship God and praise him before we put our petition across to him. When we praise God, it shifts our focus. When we are praising God, it will shift our focus from what we are passing through. When you are praising God, it shifts our focus to God, who can do all things for us and who can solve our problem. When we are praising God, it makes us to declare our dependence on him, the problem solver. It makes us to acknowledge that he is in control of our lives. When we praise God, he gives us the peace of mind and peace of instead of worries and burden of heart. Praises relieve our mind. Praises give us peace of mind. Praises remove all the burdens of our heart from us. Praising God gives us breakthrough in life. Whatever we lay our hands on, praises give us breakthrough. In praise, we overcome all life-threatening problems. In praise brings joy and happiness to our hearts. Praise can do so many things in our life. What are the benefits of praise? One great benefit of praise is that it causes our enemies to scatter. When we are praising God, our enemies scatters. As we can see in 2 Chronicles 20:22. 2 Chronicles 20:22 says, "And when they began to sing and to praise, the Lord sent ambushment against the children of Ammon, Moab, and Masseri, which were come against Judah, and they were smitten." The children of Judah were only praising God. The three nations that gathered together to battle them, Ammon, Moab, and Masseri, they were defeated without using a single weapon. It is only through praise that their battle was won. This verse describes what happened when three big nations connived to battle Judah. Knowing that they had a small army and they are numerically disadvantaged, they are few in number and they don't have weapon. They don't have anything to fight with. But they went to God in prayer and praises. Judah would have lost the battle woefully. However, they praised God. And power changed hands. And God turned the situation around in their favor. If you have enemies bigger than you, activate powers of praise today and see them destroyed for you
In Jesus' name. Praise can destroy your enemies. The truth is that when we forsake to praise, we surcharge ourselves and prolong our problem. Therefore, let us praise God, because it is our usual habit that we don't bother to praise God. But let us learn to praise God. Let us form an habit to praise God from today onward. In conclusion, praising God makes us to focus on His ability and opens the door of possibility to us. It makes us happy too, and release us of our burden. Let us pray. Father, the grace to praise you, give unto me in the name of Jesus Christ. Father, the grace to praise you, the grace to worship you, Father, give unto me in the name of Jesus Christ. You are going to pray the second prayer like this. Spirit of prayer, Father, grant unto me in the name of Jesus Christ. Father, grant me the spirit of prayer. Grant me the spirit of prayer and praises. Help me to praise you all the time and at all situations in the name of Jesus Christ. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Father, we thank you for your word. Father, we thank you that you will give us the grace to always praise you at all times. Father, give us the grace to take our praise beyond our problem. Father, as we are going into the month of June, protect us, guide us, provide for all our needs in the name of Jesus Christ. I pray that everything that you have lost during this pandemic, God of restoration, will restore it for you in the name of Jesus Christ. Have you lost anything in your business? Have you lost any opportunity? Have you even lost time? I pray God of restoration will restore it for you in folds in the name of Jesus Christ. So shall it be. In Jesus' name we pray. Happy new month.
létí òkú pupa bàbá o ọlọ́run àgbàlagbà tí ṣe bí ọ̀dọ́ mímọ́ o olódùmarè